orí tí yóò dádé nínú Agogodẹ ni a ti wáyé o ọrùn tí yóò lo èjìgbà lẹ̀kẹ̀ nínú Agogodẹ màná ni. èyí tó wù mí òun òun ló mú ọmọ ìyá méjì jẹun lọ́tọ̀ọ̀tọ̀. wọ́n ní Mercy Aigbe bí ó bá ṣe pé ó fẹ́ ṣe lọ́ńṣì nǹkan bí ilé ò bá jó fóònù ó jí fóònù lọ ìgbà kan nílé mọ̀mọ́ jó ìgbà kan ní dúkìá sọnù. ṣẹ́rí àti Ìyábọ̀ Òjó àti àǹtí Tọ́pẹ́ Àlàbí kò sẹ́ni tí mo lè rí bá wí ní àwọn méjèèjì. tí èmi ò bá sùn nínú ilé yẹn lọ́jọ́ yẹn màá ní bóyá wọn mọ̀ wọ́n ṣe mistake yọ bọ́lẹ̀ ni wọ́n dẹ̀ yọ ìlẹ̀kẹ̀ yẹn báyìí nídìí ọmọ wọ́n dẹ̀ fi síbi ìgbèrí ẹ̀ ilé ẹjọ́ náà ṣùgbọ́n ọmọ yẹn láyé. ó lè ṣiṣẹ́ ó ṣiṣẹ́ o Ọlọ́run má jẹ́ kó dé ìgbà tó máa yinra wọn ń bọ̀. kí ló wá fọ ìdí ò bá dá nínú ọdún fọ́ọ̀fọ́ o. àkọ́tà ń gbọ́n ta nìyẹn pé ẹ mú ṣe papọ̀ mọ́. ẹ máa gbọ́ ẹ tí mo nífẹ̀ẹ́ jù láyé bí Yínká mi ti rí Yínká Quadri Olódùmarè. mo ní hòtẹ́ẹ̀lì ọ̀dọ̀ mi Òṣòdì ló wà. ṣèbí ẹgbẹ́ ń kọ́ kí lẹgbẹ́ ń ṣe. ẹgbẹ́ kí ni ẹ. tampan wà ANCP náà ń bẹ̀. báyìí ni mò ń gbọ́ wọ́n náà sọ pé mo sọ ẹ́ di nání òun gbọ́ ọmọ kiri inú pátí. mi láì kí n máa rántí because mo fẹ́ sunkún báyìí wọ́n mi bá mi sunkún lọ́jọ́ yẹn. ṣé ni wọ́n bẹ̀rù dragging. no because pé mo bẹ̀rù dragging tó ní ìṣòro pé wọ́n lè lo against èèyàn sí. ọba pitipiti kingdom ọba pitipiti kingdom. àwọn tó ń fi lọ ṣé wọ́n gbà àbí wọn ò gbà. kọ́ńdù rẹ pa mí o ẹ gbà mí lọ́wọ́ ẹ o ó fẹ́ báyé mi jẹ́ ni o ní kó má lò mí mọ́ o ó dẹ́yẹ sí mi ni o ṣé dandan ni ṣe fẹ́ pa mí ni. If them ask me why I dey rejoice, I go tell them say na you dey always make my life glorious. Okay. fún wọn ní mòrò ẹ ṣe báyìí lónìí roborobo ó yá gbé sókè gbé wálẹ̀ gbé sókè gbé wálẹ̀ ẹ ṣe báyìí ó ẹ fàájà yé.